Ojú rẹ ni mo máa ń wò bàbá, ìwọ ni mo fọ̀rọ̀ mi lọ Jésù, lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn kankan rárá tó lè bá mi ṣètò ayé mi. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ojú rẹ ni mo máa ń wò, ìwọ ni mo fọ̀rọ̀ mi lọ Jésù, lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn kankan rárá tó lè bá mi ṣètò ayé mi. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ o Jésù, kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ o. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ o Jésù o, kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ o. Ibi ayé dè mí mọ́ o, ìwọ nìkan ló mọ̀ bẹ̀. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ o, kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ o, kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ o. Ṣé báyìí gbogbo àìsàn ara mi gbọ̀n dànù Olúwa, gbogbo àìsàn ara mi gbọ̀n dànù Olúwa, gbogbo àìsàn ara mi gbọ̀n dànù Olúwa, má gbọ̀n dànù gbogbo àìsàn ara mi gbọ̀n dànù Olúwa. Ọlọ́wọ́ ńlá bàbá náwó rẹ o, ọlọ́wọ́ ńlá oníṣẹ́ ńlá Jésù wá ṣiṣẹ́ rẹ o, oníṣẹ́ ńlá ọlọ́wọ́ ńlá bàbá náwó rẹ o, ọlọ́wọ́ ńlá bàbá náwó rẹ o, ọlọ́wọ́ ńlá. Olúwa wá ṣiṣẹ́, Olúwa ṣiṣẹ́ agbára, Olúwa ṣiṣẹ́ agbára nínú ayé mi, ṣiṣẹ́ agbára nínú ilé mi, ṣiṣẹ́ agbára nínú orí mi, níṣan nínú egungun, nínú ilé ọmọ mi, ṣiṣẹ́ agbára, Olúwa ṣiṣẹ́ agbára látorí dé àṣẹlẹsẹ̀, Olúwa ṣiṣẹ́ agbára, gbogbo ìdè ọjọ́ pípẹ́ ó yẹ ẹ̀ máa já lórúkọ Jésù, ẹ̀ máa já. Olúwa ṣiṣẹ́ agbára, Olúwa nawọ́ agbára, Olúwa ṣiṣẹ́ agbára. Sọ báyìí, jáde ẹ̀mí òkùnkùn jáde lára mi, akọ́pẹ́ ẹ̀yà yóò pa ìyẹn lójú, ẹ fi ìbẹ̀rù bojú àti ìwádìí rẹ̀ ságàrí níbi kọ́lọ́ fi yín gbogbo àlejò ọ̀rọ̀ nínú mi ara àti ẹ̀jẹ̀ mi, nínú iṣẹ́ òun gbogbo látòrí dé àtẹlẹsẹ̀, ẹ bá ọwọ́ ẹ̀nà jáde gbogbo tọ́lọ́run òbí sínú ayé mi. Agbọ́rọ̀ Olúwa akọ́ wípé igi tí bàbá mi lọ́rùn bá gbé fífàtú láfàtú, akọ́ wípé a ti gbé àkélé gbogbo igi náà, gbogbo igi tí ò bá so èso rere a kélu lẹ́ni a wọ̀dù sínú iṣẹ́ ayé jáde lára mi. Ṣe báyìí, jáde iṣẹ́ àjẹ́ jáde lára mi, jáde iṣẹ́ òkùnkùn jáde lára mi. Owó nínú ayé mi, nínú ayé rẹ, nínú iṣẹ́ wa, nínú ìgbéyàwó wa, nínú ayé àwọn ọmọ wa, nínú ayé ọkọ wa, nínú ilé wa, nínú gbogbo ìkórìtà ayé wa, nínú ètò ìṣòwò náà wa, nínú ètò ìlera. Owó ogun èṣù wó lulẹ̀, owó ogun èṣù wó lulẹ̀, ogun ayé wó lulẹ̀, ogun ọ̀tá wó lulẹ̀, ogun oṣó wó lulẹ̀, ogun ẹ̀mẹ̀rẹ̀ wó lulẹ̀, ogun àjẹ́ wó lulẹ̀, ogun lẹ́bọ̀ lóògùn wó lulẹ̀. Owó ogun èṣù wó lulẹ̀, owó ogun èṣù wó lulẹ̀. Gbogbo ìdè bàbá já mi já, gbogbo ìdè bàbá bá mi já, gbogbo ìdè Jésù bá mi já, gbogbo ìdè bàbá bá mi já, gbogbo ìdè bàbá bá mi ṣá. Olúwa wá ṣiṣẹ́ nínú ayé mi, wá ṣiṣẹ́ nínú ilé mi, wá ṣiṣẹ́ nínú iṣẹ́ mi, wá ṣiṣẹ́. Gbogbo tí ò ṣiṣẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, gbogbo tó ti dòkú nínú ayé mi àti ẹ lórúkọ Jésù kó máa dìde lọ́wọ́ báyìí, kó máa dìde lórúkọ Jésù Kristi. Gbogbo tó dòkú nínú ayé mi jí, ìwọ náà sọ bẹ́ẹ̀. Gbogbo tó ti dòkú nínú ayé mi jí lórúkọ Jésù ni mo pàṣẹ fún ọ. Egungun gbígbẹ ó dìde gbàgbára ọ̀tun. Gbogbo ohun tó dòkú nínú ayé mi jí, gbogbo ohun tó dòkú nínú ayé mi jí, mo pa láṣẹ gẹ́gẹ́ bí ohun Ọlọ́run lẹ́nu. Gbogbo tó ti kú nínú ayé mi àti ẹ, nínú iṣẹ́ inú ogun, láti orí dé àtẹlẹsẹ̀, nínú nǹkan ọmọkùnrin, nínú ilé ọmọ, láti orí dé àtẹlẹsẹ̀, ní gbogbo ẹ̀yà ara wa, agbára jíǹde Jésù ó jí wọn dìde lónìí, agbára jíǹde Jésù ó jí wọn dìde lónìí, agbára jíǹde Jésù ó jí wọn dìde lónìí. Jésù o ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Sọ bẹ́ẹ̀. Jésù o ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe, bá mi táyé mi ṣe, bá mi táyé mi ṣe. Atáyé rọ bí agogo ni, ó máa tún ìpín mi àti ẹ ṣe lónìí, ó máa tún ayé wa ṣe, á tún ayé àwọn kan wa ṣe, á tún ayé àwọn ọmọ wa ṣe, gbogbo koríta ayé wa ló máa tún ṣe. Gbogbo tó fẹ́ àtúnṣe inú ayé mi àti ẹ ó gba àtúnṣe látòní lọ, láti ọwọ́ agbára Ọlọ́run alààyè lórúkọ Jésù.